Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Èmi ni Adebowale Fabarebo Amoloogun ọmọ Agbogbomoja Ogbomo ni burúkú ojú ó tó èyìnbó wá wo ojú òṣòro ọmọ ọ̀rọ̀ ni nílẹ̀kẹ̀ ẹ̀rọ ni nílẹ̀mú onílẹ̀kẹ̀ alẹ́ onílẹ̀mú gbé sọ́hùn omíye mọ́mọ́ kí ọ̀rọ̀ tán nígbẹ̀ oníkó ìlú Àgbàdo ní Ekiti State ni mò ń gbé àti fìgbà kan wà ní Ọ̀tà bọ̀ ní báyìí Àgbàdo ní ìlú bàbá tó bí mi lọ́mọ ibẹ̀ ni mo ti ń ṣe iṣẹ́ awo mi. Mi ò yan iṣẹ́ ìṣògùn ní àyò òun ló yàn mí nítorí pé pásítọ̀ ni ó tọ́jú mi dàgbà òun ni ó train mi dàgbà nìbàdàn so iṣẹ́ pásítọ̀ tí bàbá yẹn ń ṣe ni mo mọ̀ kódà mo ṣe fi ipò DCC Youth Secretary tó ṣe yàn mí wọn ti yàn mí lẹ́yìn mi ju ẹni tó ṣe yàn kúrò níbẹ̀ nísìn ṣùgbọ́n nígbà tí mo wà ní kékeré kí wọ́n tó bí mi ní òrìṣà kan wà nílùú bàbá mi Aláwùjọ ní orúkọ ẹ̀ ibẹ̀ ni ìyá mi ti lọ jẹ́jẹ́ ẹ fún òrìṣà yẹn pé torí ìyá mi ń ṣe àbíkú pé tóun bá ti bímọ nílùú yìí o tí kò ṣe òun ò ṣe àbíkú mọ́ pé òrìṣà yìí la máa bọ̀ Ọlọ́run ṣe lóòótọ́ ìyá mi bí mi ṣùgbọ́n ẹ mọ̀ gẹ́gẹ́ bí ìdílé tí ọkùnrin ò kì í pọ̀ ní ọ̀dọ̀ wọn torí ọ̀dọ̀ àwọn ìyá mi ọkùnrin ò kì í pọ̀ lọ́dọ̀ wọn wọ́n ṣe bí mi tí mo jókùnrin ní ẹ̀gbọ́n wọn nìbàdàn tí mo ní ó jẹ́ pásítọ̀ yìí mú mi Ìbàdàn ni mò ń gbé títí mo ṣetán ní secondary school mo lọ university ní Akungba Akoko. I'm a graduate of industrial mathematics numerical analyst mo ṣetán mo serve ní 2011 ní Ondo State níbẹ̀ Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ mo ríṣẹ́ ní Dell University of Technology ní opposite Winners University ṣùgbọ́n torí 2 years contract basis work ni wọ́n fún mi níbẹ̀ yẹn mo ti ṣe ọdún kan kó tó di pé láti inú ìṣòro kan sí èkejì ni mo ṣáà ń kojú torí ìyá mi ti gbàgbé ìlérí tó ṣe fún ìmọ̀lẹ̀ Aláwùjọ ń gbà yẹn torí ní ìdílé ọba a gbọ́dọ̀ ní ẹnìkan tó gbọ́dọ̀ náwó sí ìmọ̀lẹ̀ yẹn bàbá mi ni ẹni tán bí tẹ̀lé ọba Òkúnbọ́badé ti ìlú Àgbàdo is late now so gbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ ní 2013 December 6 mo ní accident ojú apá kan ṣoṣo tí mo fi ṣubú nígbà yẹn lélẹ́yìn ṣùgbọ́n àṣà ń gbé mi kiri orí òkè hospital a lọ Chinese hospital ní Ondo a lọ FMC lọ́wọ́ a padà sí FMC ní Ìdó a lọ SSH a lọ State Teaching Hospital ní Adó orí òkè kan ni a wá lọ ní Ìṣó ibẹ̀ ni wòlíì olùṣọ́ sẹ́lẹ̀ yẹn ti wá ní iṣẹ́ bàbá mi ni kí n lọ máa ṣe mo kọ́ pé kí leléyìí ń sọ báyìí ṣùgbọ́n láàrin kókó mo padà sílé bàbá mi ti kú gbogbo ìwọ ni àkáǹtì oògùn ni ó ọpọ́n fá ni ó gbogbo tí ó relate mọ́ iṣẹ́ ìṣègùn tí bàbá mi ṣe mi ò délé bá iṣẹ́ ìṣègùn tó ní kí n wá máa ṣe bóun ni màá ṣe bẹ̀rẹ̀ báyìí mo wá ní bàbá kan ṣìfò oníbẹ̀dó
àwọn bàbá mi nínú iṣẹ́ ìṣègùn nìyẹn àwọn ló ní kí n wá lọ fi àkókò adìyẹ fífún bo bàbá mi mo wá lọ bọ̀ wọ́n wá ní kí n lọ sùn sí inú ilé awo dà bàbá mi ó ti empty nígbà tí màá fi dé mo ṣe bẹ́ẹ̀ ọjọ́ kìíní mo sùn bẹ́ẹ̀ ọjọ́ kejì ọjọ́ kẹta ni mo wá rí bàbá mi bíi pé ó di ọwọ́ mi mú tó mú mi kọjá nínú oko àwa ni ewé yìí ṣé mo mọ̀ màá dárúkọ á ní nǹkan báyìí náà fi ń ṣe o ewé yìí ṣé mo mọ̀ nǹkan báyìí ni wọ́n fi ń ṣe o tí màá ti wá jí màá kọ́ lẹ̀ màá wá dánwò àwọn nǹkan gan tí mi ò kọ́kọ́ ń gbàgbọ́ torí mo máa ṣe sí tí èèyàn lè dánwò ní ojúkorojú ni ọjọ́ tí wọ́n kọ́kọ́ fún mi ní oògùn ayẹta mo ṣetán mo wá lọ ra ewúrẹ́ mo wá so oògùn yẹn mọ́ lọ́rùn àwa yìnbọn fún un mo kọ́kọ́ nígbàgbọ́ pé ní tí bàbá yìí ń sọ ó dàbí ohun ṣiṣẹ́ o ní ìsìn mo lè fọwọ́ sọ̀yà pé mo ní oògùn tó tó 2000 lọ́wọ́ torí ìmọ̀ oògùn gọ́gọ́gọ́ ni bàbá mi kò ń ṣàwòfà ẹ ṣe so iṣẹ́ ìṣègùn ló yàn mí mi ò yan iṣẹ́ ìṣègùn. gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan babaláwo ìbògùn ni bàbá mi ṣùgbọ́n bàbá tó jẹ́ bàbá fún mi nínú iṣẹ́ ìṣègùn ṣìfò oníbẹ̀dó àwòfà ni èyí tí bàbá mi máa ń ṣe nígbà yẹn ó ní àwọn ọ̀rẹ́ bíi mẹ́ta tó tún àwọn kan wà tó tẹ̀ tó jẹ́ bàbá fún bíi Samusi ní ọ̀kẹ́ Amoloogun Abọ̀nífà Amoloogun nílùú yìí wọ́n ti kú báyìí eléjogun àná àwọn náà ti kú báyìí tí bàbá mi bá ti wá gba aláàsàn sọ́dọ̀ kan tó dọwọ́ lé rárá àbí tó bá pè wọ́n pé àfẹ́gbá aláàsàn kan wá o torí ayé ìgbà yẹn kò tí ì sí fóònù bàbá máa ní kán dúró a wá lọ sí ọ̀dọ̀ àwọn bàbá yẹn pé mo ní àlejò kan o bàbá lórúkọ ẹ o ṣé kí n gbà tó bá ti jẹ́ iṣẹ́ tí wọn ò ní lè ṣe ni Ifá sọ fún wọn pé rárá àwọn awádé wá ní wọn ò ṣe oníbẹ̀dó ni ò jẹ́ kí kinní yẹn fún mi ní wàhálà ṣe púpọ̀ ayé fóònù ti wà máa pẹ̀lú bàbá mo ní kọ́sítọ́mà o ṣé kí n gbà tó bá ti ní kí n gbà máa gbà kódà ìgbà kan wà tí mo gba iṣẹ́ kan láti ìlú òyìnbó ọkùnrin yẹn Texas ló wà pastor DS zona pastor CAC ni kó tó kíṣẹ́ yẹn tó wá sọ́dọ̀ mi ni oníbẹ̀dó ti ní pé wàá gbaṣẹ́ kan láti ìlú òyìnbó a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àsáré ẹ̀ torí ọ̀fà náà ta bàbá yẹn òun nìkan gbé wá 7 days Adventist ní Ifẹ̀ ni wọ́n gbé bàbá yẹn sí ngbà yẹn láti lọ tọ́jú ẹ̀ àtọ́jú wọn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ara wọn sì yà wọ́n padà sílé òyìnbó so a máa ń sáré láti lọ bèrè ní ọ̀dọ̀ àwọn onífá ni ṣùgbọ́n èmi torí orí ọ̀fẹ́ oníbẹ̀dó ló wá ṣe Ifá Olókun fún mi bó ṣe rí nìyẹn. gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan torí èmi tẹ bá rí mi nísìn ẹ̀rí àwọn babaláwo míì wọ́n á di nǹkan kọ́pá wọ́n á di nǹkan kọ́rùn wọ́n á di kọ́ra wọn mo nígbàgbọ́ pé content àti container wà ẹlòmíì wà á di nǹkan kọ́ra kò ní ní nǹkan kan lọ́wọ́ so mo máa ń gbàgbọ́ nínú reality pé dán kankan wò torí àwọn kan wà tí ẹ máa ṣoògùn fún kí ni yà á ṣiṣẹ́ o torí pé wọn ò ní fẹ́ wá san oore wọn wá pè é pé kò ṣiṣẹ́ so ó ní àwọn oògùn tẹ́ tá bá ti ṣe sílẹ̀ a máa ń fi Ifá béèrè pé ṣóògùn yà á ṣiṣẹ́ fẹ́ ni nítorí tá bá pè báyìí ayẹta ìbọn tá máa ṣe fún àwọn sójà torí wọ́n jẹ́ ká mọ̀ pé ní gbogbo ìmọ̀ oògùn tó wà ní Nàìjíríà wọ́n máa ń fi wá búra ẹni tó bá ti máa ṣoògùn fún ẹni tí kò bá ti ń ṣe ọlọ́pàá àbí sójà torí àwọn ọmọdé ìsìn wọ́n máa fi ń jalè so àwa gbé wọn búra tó bá ti fi oògùn tá fẹ́ fún ẹ já o lé o nǹkan báyìí láà ṣe ẹ́ so tá bá ti wá ṣoògùn yẹn bóyá irú ayẹta nísìn ọ̀gẹ̀dẹ̀ lásánlásán a lè di oògùn àdá ká dì mọ́ ká wá fi àdá gé ọ̀gẹ̀dẹ̀ ẹ̀yin náà mọ bí ọ̀gẹ̀dẹ̀ ṣe rí ká wá lo àdá kó mú dáadáa ká wá fi gé ọ̀gẹ̀dẹ̀
tí ò bá gé wàá mọ̀ pé kí ni ìṣiṣẹ́ nìyẹn. So àwọn oògùn bẹ́ẹ̀ a máa ń dánwò. Ṣé tí wàá rí àwọn oògùn míì wà gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n a ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ o, ṣùgbọ́n tí ẹ bá ti lè gbé kọjá omi bíi 3 àbí 7 oògùn yẹn á kú. Ó tún wá ní kankan tí àwọn àgbà tó ń kọ́ wa ta tó máa ń ṣe sí oògùn bẹ́ẹ̀ tó yẹ pé a máa fi sára oògùn yẹn bíi pé wọ́n pa àlélẹ̀ tó bá ti ń kọjá lọ́dọ̀ àwọn yẹn wọn ò ní lè pa oògùn yẹn kú torí ìdánilójú wà pé tó bá gbé oògùn travel ó máa ń bàjẹ́ lóòótọ́ ó máa ń bàjẹ́ ṣùgbọ́n a máa ń pa àlélẹ̀ oògùn tá a bá fẹ́ gbé ránṣẹ́ sí ìdálẹ̀ fún yàn ni. Tẹ́ bá rántí lẹ́ẹ̀kan mo sọ kinní kan pé pastor ló brought me up and I'm a Bible scholar. In fact mo mọ tí mo ń ṣe lọ́wọ́ báyìí nígbà míì ẹ̀wẹ̀ mo máa ń fi gbogbo ìgbà sọ fún àwọn ẹlòmíì tó bá ń rí oníṣẹ́ ìṣègùn bí ẹni tí kò lè dé ọ̀run ṣùgbọ́n mo máa ń fi oore ọ̀fẹ́ sọ fún wọn pé ẹ fi àwa àti Ọlọ́run lẹ̀. Nínú ọjọ́ mẹ́ta yìí program kan wà ní orí rédíò ní Èkìtì tí babaláwo àti oníṣẹ́ pásítọ̀ kan tí wọ́n lérí oògùn mọ́ra tó di pé ọ̀sán yìí tí babaláwo yẹn ń lò tó ń lé pásítọ̀ yẹn kiri lójú oorun títí tó fi lọ sí ọmọ ẹ̀dẹ́mà program tó wà lórí afẹ́fẹ́ nìsín tí pásítọ̀ jọ náà nìyẹn. Ọdún tí a lọ ń bá àwọn bàbá kan ṣe bí ọdún Ifá tó máa ń ṣe nígbà kan lọ́dún a máa ń pàdé àwọn pásítọ̀ náà ń bẹ̀ ṣùgbọ́n ẹ wá bíbélì sọ kínní kan bíbélì ní ìjà yìí kì í ṣe ti ara bí kò ń ṣe ti ẹ̀mí ìyẹn ẹ jẹ́ ká filẹ̀ fún Ọlọ́run. Ẹ ṣé. Ọ̀nà mẹ́rin ni a máa ń gbà béèrè nǹkan ní àwọn àwòfá babaláwo àwòfá bí babaláwo ṣe pín sí méjì ìmọ̀ ògùn àti àwòfá. Ṣẹ̀rí àwọn àwòfá yẹn àwọn ọ̀nà tí àwọn tó fi ń béèrè nǹkan olókun wà ọ̀pẹ̀lẹ̀ wà ẹ̀kín wà ọ̀sànyìn wà. Ṣé wá rí ẹni tí ò bá kọ́ṣẹ́ láti mọ irú Ifá báyìí odù mẹ́rìndínlógún ni ẹlòmíín gbà pé ó wà odù tó wà ju mẹ́rìndínlógún lọ o. Ṣé rí odù kan mẹ́rìndínlógún ọmọ ló bí odù mẹ́rìndínlógún lọ́nà odù mẹ́rìndínlógún ló wà o. Kẹ́ wá wo iye odù tó wà bẹ́yẹn bí ẹ bá ṣe mọ odù àwọn odù yẹn dé ni ẹ ṣe máa mọ̀ tútọ́ torí Ifá náà máa ń pò bí ẹsẹ̀ bíbélì ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni odù Ifá ṣe rí. Ẹ̀yin náà wo 16 times 16 bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. So àwọn kan wà tọ́wọ́n bá ti wá mọ́ tí wọ́n dẹ̀ fẹ́ ṣe àwòfá dandandan tọ́wọ́n mọ oògùn wọn wá lọ wẹ̀jú tọ́wọ́n bá ti wá wẹ̀jú ṣé àwọn tó wẹ̀jú yẹn ìṣòro nìkan náà rí wọn ò ní rí solution torí ṣe rí odù Ifá ó máa ń kì sí ọ̀tún àti òsì ni. Ṣe rí ọ̀tún tí odù bá ti da ọwọ́ ọ̀tún tẹ́ kì sọ́tún ìyẹn ló máa sọ ìṣòro tó wà ńlẹ̀. Tí ẹ bá ti wá kì sí ọwọ́ òsì ìyẹn ló máa sọ ìyẹn tó máa fa tí ẹ lè ṣe tí ìṣòro yẹn máa fi wá sópin àbí bóyá wọ́n gbá láàsọ wá nísìn ẹ wá fẹ́ béèrè pé ṣé kẹ́ tọ́jú ẹ̀ tẹ́ bá da odù méjèèjì tẹ́ bá dà lọ́wọ́ ọ̀tún àti tòsì tí ẹ bá tó bá jẹ́ ní tẹ́ máa gbà ní ọwọ́ ọ̀tún lẹ́ẹ̀ máa kì í sí tí ó máa sọ pé gbà ọwọ́ òsì ló máa sọ pé rísìn tí ẹ gbọ́dọ̀ fi gbà lélẹ́yìn àti oògùn tẹ́ máa lò fún ni. Àwọn ìṣòro kan wà tó yẹ pé kò gba oògùn rárá tó jẹ́ pé ètùtù lásán ni tí ò gba oògùn tí ò tàbá wọn bẹ̀rẹ̀ sí ní ṣoògùn sí ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀ á wá dàbí pé ṣe náà gbà á wá dàbí pé wọ́n fi oògùn orí fífọ́ wo inú rírun bó ṣe rí nìyẹn sá. Àwọn Yorùbá ní abèrè ọ̀nà kì í ṣìnà níta bá béèrè la máa mọ̀
torí iṣẹ́ ìṣègùn kì í ṣe iṣẹ́ tí ẹnìkan kọ̀ lè torí pé ó ní ìwé oògùn bàbá ẹ̀ kó wá kọ̀ torí bẹ́ẹ̀ sáwọ̀. ìdí tí àwa babaláwo fi máa ń béèrè kí a tó ṣiṣẹ́ fún ẹni aláìsàn ni pé bóyá ẹni tó jẹ́ irú èmi ní ọjọ́ kan ẹnìkan wà ní hospital ó ti ń rọbí fún bíi a day and a half wọ́n wá ní kíkọ́ ọkọ ẹ̀ lọ mú pé kọ́ lọ ṣe CS fún ọkọ ẹ̀ ò lówó ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló mọ̀ mí ó wá pè mí àwa wo fa fún ẹ gbàgbọ́ pé inú ìró ìyá ọkọ inú ìró ìyá ọkọ ni tí ìyá ọkọ fi de oyún yẹn mọ́lẹ̀ ló wà Ìbàdàn ni ẹni tá à ń sọ ìwà èmi wà lágbàdo níbí wọn á ní kán sọ fún ìyá ọkọ ẹ̀ kán túrú ẹ̀ wọ́n kàn débẹ̀ wọn bá ya sọ̀rọ̀ wọ́n kàn túrú nídìí ìyá wọ́n wá rí ihun tí ìyá dì mọ́kù bíi pé wọ́n di okùn mọ́ inú èèyàn ìgbà tó ń tú ni ọmọ tá à ń sọ ẹ̀ tó bímọ ẹjọ́ ká wá ní pé a béèrè lọ́wọ́ fáńkọ́ òun la fi ń béèrè pé a béèrè ọ̀nà kì í ṣìnà. ẹnà sókè bẹ̀jẹ̀ tó bá ti fẹ́ sọ̀rọ̀ rẹ̀. ṣe rí àkúnyìn òde la máa ń pè kò lórúkọ míì àfi tó bóyá ní Ghana bó tó bá jẹ́ Nàìjíríà tá a wà nílẹ̀ Yorùbá òde la máa ń pè ihun tó ṣẹlẹ̀ ni pé ní ọjọ́ kan ẹ̀rín ni Ọ̀rúnmìlà náà gbé ìpọ̀nrín fún ọ̀tẹ̀ wá bẹ̀rẹ̀ wọ́n fẹ́ pa ni ó wá mú ló wá sọra ẹ̀dá kínní ló wá gbé mi kínní òde yìí odidi èèyàn ni bó ṣe gbé mi ìgbà tó ń mú ẹni yẹn tó fẹ́ pa tó ń kún ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ lo kínní àwòrò ni so inú agbètí kínní wà wọ́n kàn ṣe lanú ẹni yẹn wọ́n dà sígbó ni bíi pé wọ́n kó ìgbẹ́ inú ẹran tó bá kó dànù wọ́n wá lọ kó kínní yẹn sí ìdí òòṣà kan ìgbà tí kínní yẹn jẹ tó jẹ mọ́lẹ̀ àwòrò ni ó wá dìdí mọ́lẹ̀ tó rí kínní àwòrò ni ẹni tó kọ́kọ́ lo òde yìí so olú máa ń fà ẹni awo tó bá ti gbóra ẹ̀ lójú ni o awo tó bá gbóra ẹ̀ lójú ni o nítorí èmi ní ìsìn tí n bá pàdé awo kan tí n bá rí kínní lọ́wọ́ ẹ̀ ó ní tí màá ń béèrè lọ́wọ́ ẹ̀ tó bá jẹ́ ní tó dára ẹ̀ lójú ni á dáhùn náà bó ṣe yẹ kó dáhùn bó ṣe rí nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn mo ti sọ àwọn kan wà tọ́wọ́n bá ti mọ odù Ifá wọ́n á lọ wẹ̀jù wọ́n á rí lóòótọ́ ṣùgbọ́n wọn ò ní mọ solution sí ìṣòro yẹn ẹni tó bá ti wá mọ Ifá irú olókun tí èmi ń dá yìí olókun ọ̀nà méjì náà ló tún wá wà tẹ́ bá fẹ́ ṣẹ́ olókun bọ̀ tẹ́ ẹ̀ lọ kọ́ odù Ifá dáadáa wọ́n á ṣètò olómi fún yín tẹ́nìyàn bá ti lọ ṣẹ́ olómi wọ́n máa ń wẹjú wo olókun omi náà ni bọ̀ tẹ́lẹ̀ a máa ń wo odù ẹ̀ ni odù Ifá ló máa ń sọ ìṣòro tó ṣẹlẹ̀ sí yàn bóyá ká sọ pé kí ẹnìkan ní èmi alágbájá o àlàáfíà mi o wọ́n á wo Ifá yẹn wá da èjì ogbè ìtumọ̀ ẹ̀ ni Ifá kò sí nǹkan kan òun ni Ifá tó ga jùlọ tá máa ń pè ní arígbó Ifá tí wọ́n bá dà fún yàn tó bá wà ńlẹ̀ tí ẹnìkan bá wá sọ pé ìṣòro wà á jẹ́ pé babaláwo tó kọ̀ fẹ́ẹ́ fi ẹnìyẹn jẹun ni ẹni tí èjì ogbè bá ti jáde sí bóyá kí aláìsàn kan náà tún wà kẹwàá òpè ṣé alágbájá yìí ṣáá kú tẹ bá dà sílẹ̀ téjì ogbè bá ti jáde tí babaláwo wá ní ẹni tá bá sáré ẹ̀ kò ní kú ó wá nǹkan tá a jẹ nìyẹn èjì ogbè sọ pé a kú nìyẹn tí wọ́n á béèrè lọ́wọ́ Ifá pé ṣé ni ẹni tó sì kì í ò ṣáá kú
tí ẹ wá da fáyẹn lẹ̀ tí èjì ògbè jáde ìtumọ̀ ẹ̀ ní ifá ẹ̀ ìtumọ̀ ẹ̀ ní yes akú nìyẹn. bí mo ṣe sọ ọ̀tún àti òsì ni já wá sọ báyìí bóyá àdàkíní èjì ògbè jáde àtúwádàkejì ọ̀bàrà jáde èjì ògbè ní arúgbó ifá yes ni àwádàkejì ó wá ń sọ ọ̀bàrà ní ọ̀bàrà balẹ̀ ságùn bí mi ò tiẹ̀ lóògùn máa bulẹ̀ máa fi sáré téèyàn bá kú ibò náà máa sí sísà. ok ilẹ̀ náà. lágbára Ọlọ́run bó ṣe rí nìyẹn. ok. mo ti fẹnu kàn díẹ̀ nínú ẹ̀ lẹ́ẹ̀kan yẹn nítorí tẹ́ bá wò ó tó bá jẹ́ bí aṣògùn fún sójà ní ìsìn kó jẹ́ ayé tá a bọ́ tí ẹ bá fẹ́ kí ènìyàn tàn yẹn àbí kí sójà yẹn lè ní àmì ìdánilójú pé kí ní ìṣiṣẹ́ ó yẹ ká lè ra ewúrẹ́ àbí ajá ká dé oògùn yẹn mọ́ lára ká wá yìn bọ̀ àbí tá a bá sọ pé a ṣe ayẹta fún yàn pé kó máa dì mọ́dì tí a bá dè mọ́ ajá lọ́rùn náà àbí tá a bá yìn bọ̀ tó bá kú ṣé kò yẹ ká ti mọ̀ pé tó bá jẹ́ èèyàn ni pé nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí náà nìyẹn ṣùgbọ́n tó bá jẹ́ oògùn míì Ifá la máa ń bi kódà bí àwúre báyìí bóyá ẹni tó ń ta ọjà ṣe rí àwúre tó ṣiṣẹ́ fún Táyé ó lè má fi ṣiṣẹ́ fún Kẹ́hìndé ní oríṣi àwúre tó wà nísìnyí ó máa tó bí 20 so Ifá ló bá sọ pé àìrú àwúre eléyìí ló máa ṣiṣẹ́ fẹ́ nìyí o torí àwọn kan wà ó ní irú obìnrin tí wọn gbọ́dọ̀ fi àyà kó bóyá irú obìnrin yẹn Táyé ti lọ bá a lò pọ̀ Kẹ́hìndé ò ṣe bẹ́ẹ̀ ẹjọ́ ṣé àwúre kékeré ṣé ó máa ṣiṣẹ́ fún ṣé irú àwúre kan ló máa ṣiṣẹ́ fún àwọn méjèèjì bẹ́ẹ̀ yẹn so bí ó ṣe rí nìyẹn sá. kò ń ṣe dandan kí èèyàn dé ọ̀dọ̀ wa ká tó ṣe àjò fún ṣùgbọ́n ó pọ̀ oríṣiríṣi o bóyá ẹni tí fibroid ń ṣe báyìí tí wọ́n bá fẹ́ ṣe nǹkan fún ṣe é pé a lè ṣe oògùn fibroid through afẹ́fẹ́ ṣùgbọ́n àwa máa ń ṣe way bill bóyá tó wà l'Àbújá tó bá fẹ́ gba nǹkan mo ti send oògùn sí Ghana like twice now èmi pẹ̀lú ẹni àdẹ̀yẹ́rẹ́ rí we only meet on Facebook so a máa fi oògùn yẹn ṣe way bill ni ṣùgbọ́n tó bá jẹ́ bóyá ẹni tó ní case ní court bóyá wọ́n parọ́ mọ́ ni ó dẹ̀ fẹ́ kí àṣírí irú èèyàn bẹ́ẹ̀ tú irú yẹn a lè ṣe ń bí kákọ̀ fi send message through àwọn tó láyé bó ṣe rí nìyẹn. Tí èèyàn bá pè wá tán fẹ́ ká bá wọn fi Ifá béèrè tó bá jẹ́ pé ó pè wá ní tí ò wá síbí 5,000 naira ni tábà wá wo Ifá yẹn tí Ifá sọ tí òun fúnra rẹ̀ ti rí pé lóòótọ́ ni tí ọ̀rọ̀ yẹn bá wá yọ ètùtù ọ̀nà méjì ni Ifá lè ní ká ṣoògùn for instance bóyá kí èèyàn wà ní ẹni tó tán fún ní attack ṣe mọ̀ pé Ifá lè ní ká kọ́kọ́ ṣe ètùtù fún àwọn ará òru ó lè jẹ́ látọ̀dọ̀ wọn ni ká bẹ̀ wọ́n ṣùgbọ́n Ifá tún lè sọ pé ká ṣe ẹbọ yẹn ìjà la máa fi ń jà ètùtù ẹ̀bẹ̀ la máa fi ń bẹ̀ so tí Ifá bá sọ pé ká ṣe ètùtù à ṣe tí Ifá bá sì sọ pé ká ṣe ẹbọ à ṣe Ifá lè ní oògùn báyìí báyìí ni a máa lò fún Ifá kò sọ pé oògùn ní ọ̀rọ̀ ẹgbà tí Ifá bá sọ pé oògùn ní ọ̀rọ̀ ẹgbà oògùn lákọ̀ lọ ṣe fún direct tó bá ti jẹ́ pé ètùtù ni à ṣe ni tó bá jẹ́ pé ẹbọ nípa ẹni kò lè gbẹ́bẹ̀ nítorí ẹja sọ báyìí bóyá ẹni tí àwọn àjẹ́ ń bájà bóyá wọ́n sì sí iṣẹ́ ẹ̀ wọn ò jẹ́ kí kíní kan ṣe kíní kan Ifá lè ní pé òkè ká mú nǹkan kan tí èṣù ò kì í jẹ torí àjẹ́ ò gbọ́dọ̀ lọ ìdí láìkan fún èṣù so ní tí èṣù kì í jẹ là lọ fún èṣù gbalagbá wọn tó ní alágbájá má ṣe nǹkan báyìí báyìí o lọ wá fún ẹni kíní o tóun náà bá ti ń lọ ó kọ́kọ́ wọ́dọ̀ wá júbà ẹnìyẹn lá discipline ẹ̀ bó ṣe rí nìyẹn bọ̀ tẹ́nìyẹn bá fúnra rẹ̀ wá o
tá a jọ jókòó sínú ọ́fíìsì 1-on-1 1,000 naira là ń wo Ifá bó ṣe rí nìyẹn. ṣé mọ̀ for instance bóyá ẹni tí ọfà náà ta àbí ẹni tó jẹ́ pé kò rọ́mọ bí ẹja sọ pé ẹni tó rí tí ò rọ́mọ bí tá a wá wo fatifá wa jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí báyìí ló fà á tó bá wá jẹ́ oògùn ni a máa lò fún directly àwọn oògùn irú ìdádúró bẹ́ẹ̀ wà lóríṣiríṣi bọ̀ tó bá jẹ́ pé ètùtù ní ètùtù fún ok bóyá ẹni tán ní kókò lọ ra adìyẹ kó fi bọ̀gún àtẹnitán ní kó lọ ra ajá ṣe pé iye owó adìyẹ kọ́ ni iye owó ajá so bó ṣe rí nìyẹn. mo dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run àtòrí aláìsùn ọ̀ṣẹ́ òtítí tírímọ̀ ọba tí mo rí ọmọ gbogbo ènìyàn tí ó mú mi pàdé àwọn Get a Better Life TV nítorí bákan ọjọ́ kan ní igi mọ ojú iná ká pè bẹ́ẹ̀ ṣe rí àwa èèyàn a kì í tètè ní ìgbàgbọ́ nínú ara wa irú èmi nísìn mo ti rí ẹni tí mo bá pàdé rí mo kọ́kọ́ mi ò tiẹ̀ jọ kọ́kọ́ mọ̀ bí pé mo gbóyìnbó ló ti kọ́kọ́ fòyìnbó bú mi dáadáa mo wá jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́ ìgbà tí kódà mo ní láti sign undertaking kó tó gbà kí n ṣe ní oògùn kankan fún ìyàwó ẹ̀ ṣùgbọ́n mo dúpẹ́ tí Ọlọ́run jẹ́ kí n gba oríyìn tó dá ń bẹ̀ ẹ sì jẹ́ kí a mọ kinní kan léènì ṣe rí àìsàn tí ò bá ti fìyàn lẹ̀ àti ìpàdé babaláwo tí ó fẹ́ tọ́jú ẹ̀ ni èmi Adebowale Amoloogun ti ìlú Àgbàdo ń bí fún àwọn tí wọn ò nígbàgbọ́ nínú ti ìbílẹ̀ wa yìí mo kàn ń fi àkókò yìí jẹ́ kí ẹ mọ̀ pé ṣe rí ìtìbílẹ̀ yìí tí ẹ bá pàdé babaláwo tó jẹ́ olóòótọ́ ìwòsàn wà ń bẹ̀ lọ́dọ̀ wa níbí nísìn ẹnikẹ́ni tó bá ní fibroid ulcer asthma diabetes àbí spiritual attacks nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kò ń ṣagbára mi o nípa orí ọ̀fẹ́ Ọlọ́run máa ń ṣì ń gbà fún wa tó dẹ̀ ṣì máa gbà fún wa lọ lágbára Elédùmarè ẹ lè kàn sí wa through phone numbers wa then tí àwọn kan bá ṣì ń sọ fún yín pé ìbílẹ̀ yìí ò exist babaláàrọ̀ ni torí a ti ń ní ìtòkàn mídùmídùn ní ìsìn ni pé a ti wá ní many of graduates tí wọ́n ti ń ṣiṣẹ́ bàbá wọn bíi ti àwa báyìí so our contact now thank God we are in social media lives so a máa ń tètè rọrùn fún àwọn èèyàn láti pàdé wa ju ti àwọn bàbá wa nígbà yẹn lọ èèyàn lè wà ní òyìnbó kí a máa ṣe àjò fún ní Nàìjíríà ń bí